Hello, ẹ káalẹ́ o, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọlúwàbí, ẹ̀yin ọmọ Oòduà, níbi tẹ́ bá wà lágbàáyé. Èmi ọmọ yín, Bọ́ládé Ṣọmádé, ti wà ní ìlú Ọba ní ìlú Manchester. Right, I think pé nísìnyí mo ti di honourable citizen nílùú yìí. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ kú ewu o, right? Ẹ celebrate independence. Kí là ń celebrate? Ṣé à ń celebrate demise wa? Yes. Àwọn Fúlàní tí wọ́n láwọn ní Nàìjíríà, wọn ò tí ì ṣetán pẹ̀lú Nàìjíríà o. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ big time. Mo gbọ́ news kan tí Sultana Sokoto ń sọ pé jihad is not to kill anybody. Àbí word to that effect. Excuse me. Òun lè máa sọ yẹn. But àwọn ṣe gúnmí, àwọn tí wọ́n preach hatred, and they tell you they are Muslims, right? And they say they want to kill Christians. They said that. El-Rufai said at one point, when he was governor of Kaduna State, he never gave any big post to Christians from Kaduna State. Okay? What does that mean? It means you got a hatred for these people. Okay? El-Rufai is the one who said he brought Muslim ticket. What was that? That is a bunch of rubbish. Because the politics we play in Nigeria, we play bitter tribal politics. And we play political games with people's lives. Right? The trouble with the terrorists, the bandits, they are part and parcel of our political system. If not so, it wouldn't work out that way. Because the politicians use these very criminals to strike fear into the people, to make them go and vote, make them take certain things that they would not do. Another thing is this: Nigeria, we don't have a political education. Èèyàn tí ẹ̀ ń gbọ́ ni, a kọ́ àwọn èèyàn ní ẹ̀tọ́ wọn tán ní láti ní lábẹ́ the political situation in Nigeria. Our politicians behave like they own us. They rule us. They're supposed to be working for us. Even call the president, even call our traditional rulers were, they're supposed to be working for the people, not the other way around. And that is what's going on in Nigeria. And that is the gospel truth. Yorùbá ní fẹ́ sọ tẹ́lẹ̀ ọmọ kan break the English book. Now, Sultana Sokoto, he's saying that he's the head of all Muslims in Nigeria. All Muslims in Nigeria. Mo ṣe àwọn research mi. Mo dẹ̀ wá Nigeria àgbà tá a ṣe kìíní. Right. Báwo ni àwọn Yorùbá ṣe gba ẹ̀sìn Islam gbọ́? Okay, àwọn Hausa wọ́n ṣe jihad. But nílẹ̀ Yorùbá kò sí jihad. Ibi tó bá tẹ wà kékeré ni, kò ń ṣe nǹkan tó kan most people. Wọ́n tẹ̀ ní àwọn Yorùbá ìtorí pé wọ́n fẹ́ máa ṣòwò pẹ̀lú Mali. Ibẹ̀ ni wọ́n ti gbé mú ẹ̀sìn Islam. Tán ní táwọn bá gba ẹ̀sìn Islam gbọ́, àwọn á máa trade pẹ̀lú Mali. Kò wọ́n ní nǹkan kan ṣe pẹ̀lú Saudi. Mali, àwọn èèyàn tó dàbí tiwa la ṣe gba Islam gbọ́. Bóyá ń gbà yẹn, bóyá wọn ò tẹ́ ẹ mọ̀ pé Islam ó wá láti Middle East. Bóyá èmi ò mọ̀. But bóyá àwọn èèyàn wa bó ṣe bọ́ sábẹ́ Islam nìyẹn. All right.
eléyìí ní òun ni head of all Muslims ní Nàìjíríà. Great grandfather Usman Dan Fodio, báwo ni ó ṣe get sínú mindset àwọn Hausa? He was a cleric in Sokoto, whoever was ruling Sokoto at the time. He was preaching. Àwọn èèyàn dẹ̀ láìkì nǹkan tí ó ń ṣe ń gbà yẹn as such, bóyá wọn láìkì. Ó wá sọ fún àwọn Hausa pé practice Islam. Instead káwọn Hausa sọ pé kọ́ wa o. Wọ́n jẹ́ kó ṣe jihad. They called it the jihad of Usman Dan Fodio. He was the first terrorist in Nigeria. Wọ́n mú àwọn Hausa, wọ́n sọ wọ́n di second class citizen nílẹ̀ wọn. Àwọn ọmọ àtọ̀run rì wá, right? Wọ́n wá jogun lọ́wọ́ wọn. Wọ́n á ti wá sọ pé nísìnyí o, Nàìjíríà o, àwọn làwọn ní pé grandfather wọn Usman Dan Fodio ó ti wí ilẹ̀ fáwọn, right? Usman Dan Fodio tó ń sọ yìí kò mọ bí máàpù Nàìjíríà ṣe rí, kò mọ̀, he did not know. So báwo lẹ ti wá ń sọ pé Usman Dan Fodio, right? Òun ni bàbá yín, òun dẹ̀ ní lead ẹ̀yin dẹ̀kẹ̀rẹ̀ nísìnyí, ẹ wá ń sọ fún wa, ẹ̀yin ni leader ẹ̀sìn Islam ní Nàìjíríà. I have never heard so much rubbish. Okay, ó jẹ́ leader Islam ní Nàìjíríà o. Àwọn Yorùbá ò gba tiẹ̀. Wọ́n ò gba tiẹ̀. Àgbà tàwọn people yìí from time immemorial. Wọ́n ń ṣe kan náà. Wọ́n ń ṣe kan náà. Wọ́n gba tiwọn. Àwọn Hausa nìkan ló lè tàn. Àwọn Yorùbá wọ́n follow wọn. Yorùbá ò lè follow wọn. Wọ́n follow wọn náà. Gbogbo ìgbà tí nǹkan bá ṣẹlẹ̀ ní tó kan ọ̀rọ̀ Islam, wọ́n máa disagree ni. Disagreement ló wà ń bẹ̀. Disagreement ni ó wà ń bẹ̀. Okay? Lábẹ́ disagreement yìí ló wá come to a head. Lọ́n sọ pé ẹ̀yin ọmọ Yorùbá o, tẹ́ ẹ bá ti gba ẹ̀sìn Islam, tẹ́ ẹ bá ti gba jihadi, no sorry, not jihadi, sorry. Tẹ́ ẹ bá ti gba Sharia, tẹ́ ẹ bá ti practice Sharia, ó yẹ kó sọ yín lóko pa ni. Ìgbà tó yá àwọn Yorùbá wá sọ pé okay o, láwọn tó kó tó ṣe yẹn náà tó, àwọn ò tẹ̀ wá gba anything gbọ́ láti ọ̀dọ̀ yín. Ìtọ́ba òun yìí ni kẹ́ ṣe, àwa náà a máa tẹ̀lé international conventions. Ìyẹn mi ní pé nǹkan tó bá sọ láti Saudi, nǹkan tó bá ṣe láti Saudi, ìyẹn làwọn máa tẹ̀lé. Nǹkan tẹ́yìn sọ yẹn o. Nǹkan tẹ́yìn sọ yẹn o. Àwọn ò tẹ̀lé. Wọ́n ò dẹ̀ tẹ̀lé Sultan of Sokoto, all this stuff anyway. Wọ́n gbá tiwọn láti ibi sọ́hún yẹn. Wọ́n trust ara wọn dípò tó ṣe máa jókòó. So, okay, àwọn kan sọ pé Nigeria is our country. Okay, mo gbà. As things stand, yes, Nigeria is our country. But nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nigeria kì í ṣe nǹkan tó yẹ ká sọ pé ká wà proud of. Kì í ṣe nǹkan tó yẹ ká sọ pé okay, Nigeria is working. Okay, mo fẹ́ sọ kínní kan. Àwọn èèyàn tí Nigeria bá ń wọ́ọ̀kì fún kó jáde kó wá sọ fún wa pé bí Nigeria ṣe ń ṣiṣẹ́ fáwọn rèé, nǹkan tẹ̀sí láti gba Nigeria gbọ́, tẹ́ láti agree to be part of Nigeria because here are the benefits. Kò sẹ́ni kankan tó fẹ́ jáde láti sọ pé these are the benefits tá à ń jẹ ní Nigeria. Táwọn ń jẹ ní Nigeria àbí anybody ń jẹ ní Nigeria because kò sí benefits.
ṣé benefit wà fún mẹ̀kúnnù? Tí benefit tó bá ti wà fún mẹ̀kúnnù kò sí benefit nìyẹn, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tẹ́ fẹ́ sọ wípé benefit kan wà tá à ń jẹ Nàìjíríà. Tí kò bá sí benefit tá à ń jẹ Nàìjíríà, kí là ń ṣe? What are we doing? What are we doing? Ìyẹn lọ̀rọ̀ mi wípé ní Nàìjíríà o, tí kò bá ti sí benefit fún àwọn mẹ̀kúnnù, what are we doing in Nigeria? Ẹni tó bá lè sọ answer yẹn, right? Tó lè sọ pé Bọ́ládé ó sọ pé kò sí benefit fún wa fún Nàìjíríà. Benefit fún ta ní tá à ń jẹ nínú Nàìjíríà rèé. Okay. Tèmi náà bá dé sọ díẹ̀, tí bá dé rí pé lóòótọ́, excuse me, mo wà wrong o, benefit wà tá à ń jẹ Nàìjíríà o. Èmi náà shut up. Màmá tẹ̀lé yín. Ẹ̀yin tẹ̀dẹ̀ mẹ́ẹ̀kẹ́ ní Nàìjíríà, ẹ wá sọ fún wa pé bẹ́ẹ̀ ń ṣe mẹ́ẹ̀kẹ́ yìí, bẹ́ẹ̀ ti máa kọ́ bọ̀ táwa náà dẹ̀ máa mẹ́ẹ̀kẹ́ tí Nàìjíríà máa work fún gbogbo wa nìyẹn. Because à ń sọ pé kí Nàìjíríà máa ṣẹlẹ̀ sẹ́nì kankan nu wa. À ń gbàdúrà ẹ̀ pé kó má ṣẹlẹ̀ sẹ́nì kankan nu wa. But Nàìjíríà ń ṣẹlẹ̀ sí gbogbo wa. Àwa táwa bíbẹ̀ nísìnyí náà, ó ń ṣẹlẹ̀ sí wa. Because àwọn èèyàn tó wà ń lé, wọ́n máa ń bẹ̀bẹ̀, ẹ fún wa lówó, ẹ fún wa lówó, ẹ fún wa lówó, ẹ send owó sí wa, send owó sí wa o, nǹkan kan. Right, okay. Àwọn tó wà ń bíbà yìí, àwọn èèyàn tó wà ń lé, wọn ò mọ bí nǹkan ṣe ń ṣẹlẹ̀, bí nǹkan ṣe ń work nílùú yìí. Wọ́n believe pé there's some magic àbí some great thing tí àwọn èèyàn tó wà ní diaspora tó ń jẹ, that is the secret. So instead káwa tètè wà ní diaspora náà, káwa sọ pé wá o, nǹkan ò easy o. We don't tell them that. We tell them rubbish. Àwọn náà they believe pé, you know what? There must be something in a Kalasa abroad to catch nǹkan. There must be something there. Whereas, if you come here, you're paying through the nose. You're paying through the nose. Right? Nǹkan tó owó tó bá ṣiṣẹ́ fún, bó ṣe máa gbà lọ́wọ́ ẹ ló ń rò. Tax money. Tí tax money bá ṣe pé okay o ní owó yìí o lè account fún, wọ́n máa gbà lọ́wọ́ ẹ somehow. Ìwọ tó believe pé òṣìṣẹ́ pension ẹ̀ wà guaranteed, wọ́n á sọ fún ẹ nígbà kan pé wow, ṣe pension ẹ̀ tó believe pé o ní yẹn, o gba pension o, àwọn ò ní fún ẹ o. Àwọn dẹ̀ ní owó yẹn, they got it in their bank, wọ́n ò ní fún ẹ. So ẹ̀yin gbogbo gbogbo èèyàn ọmọ Áfíríkà tẹ́ ẹ̀ wá sí tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ japa kúrò náà, ẹ fẹ́ japa kúrò náà, ẹ má japa náà. Tẹ́ bá dé báyìí, òtútù tó ń mú wa, tí òmò yín náà yẹn, tẹ́ ẹ mọ̀ pé ti wà blessed. Nísìn tí ẹ mọ̀ pé kí nìkan la máa ń ṣe ń báyìí. Okay, nísìn èmi gẹ́gẹ́ bí èèyàn kan tí ń rí bẹ́ẹ̀ lówó lọ́wọ́, tí mi lè afford kí n tan heating. Nísìn a ti wà nù, kí wọ́n ti ń pè é, a ti wà nù, àti ń súnmọ́ winter. Yes, àti ń súnmọ́ winter. Tí winter bá lè ti dé bẹ́ẹ̀ yẹn, òtútù máa mú. Tó tútù bá dé mú bẹ́ẹ̀ yẹn, kí lẹ ní òkú máa ṣẹlẹ̀. Right? Èèyàn láti either kó dress up warm, àbí kó tan heating. Ṣé ẹ̀rọ bí free ní heating? Gbogbo Europe nísìnyí pẹ̀lú ogun tó wà ní Ukraine, wọ́n ti bara wọn jẹ́, because European Union wọ́n fẹ́ kó máa ṣe something. Kí náà fẹ́ kó máa ṣe? Gbogbo bó ṣe ń heat ilé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n fẹ́ kó máa heat bẹ́ẹ̀ yẹn. So àwọn tí wọ́n ní bí
gas electric gas dísè gas náà ti lọ sókè, right? So gas lọ fi ń heat o, okay, bọ́dẹ̀ ṣe ń generate kúrò nínú electricity as well. It's not straightforward o. It is not that straightforward. Kó generate heat, gas from electricity. It's not that straightforward, right? Because àwọn kan won't pay they have only electricity, right? Electricity yìí ó dẹ̀ ń produce wọ́n dẹ̀ fi ń produce gas, wọ́n fi ń produce heating, wọ́n fi ń ṣe heating. But electricity now, bó ṣe ń generate electricity náà lára gas ni. So ó ti come full circle pé gas tẹ́ ń sọ yẹn o, okay, electricity ló ti wá from time immemorial, electricity ló ti wá, alright, but wọ́n láti electricity, okay, ẹ̀yin now ẹ believe pé nǹkan easy ní ìlú ọba, tó bá di winter nǹkan ń ṣẹlẹ̀ nílùú yìí o. Ìgbà yẹn lẹ máa rí pé àwọn èèyàn kan máa sọ fún mi pé àwọn ò lè cope o, nǹkan tó ń ṣẹlẹ̀ o, àwọn ò lè cope o, right? Kí ló dé tí wọ́n ṣe lè cope? Wọn ò lè cope nítorí pé price is not okay. Fluctuation nínú market gas because gas ni often produce electricity or oil, but gas ni ṣẹ̀dẹ̀rí wọ́n ní nuclear wà, nuclear náà wọ́n fẹ́ nuclear, wọ́n ní tó pé nuclear kò wà environmentally friendly. Gbogbo nǹkan tó pé kò wà environmentally friendly yẹn, it is the only thing ní pé àwọn cheap oil production yẹn is the only thing tó really help àwọn people kan ní anything. Now tí gas bá ti lọ sókè ní a period, àwọn èèyàn lè cope. Tó bá ti lè cope yẹn, they start doing other things pé okay o, àbí kó shop around nínú the gas business, fún àwọn tí wọ́n ń ṣe gas, right? Wọ́n máa wá deal, àbí kéèyàn kan pè láti just out of the blue kó sọ fún mi pé òun rí pé orí tariff kan ló wà o, tariff yẹn ṣe mọ̀ pé ó wọ́n, wá ṣe tariff eléyìí o, it will be better. Gbogbo wọn ń jà fún owó tó ní tẹ́ní lápò. Ẹ̀yin náà ẹ̀yin wà ń lẹ̀ o, ẹ dẹ̀ tún yìí máa fẹ́ send owó sí Nàìjíríà. Ẹ rò bí ó easy? Kò easy o. Kò easy, my brother. It's not easy o. It's not easy. And ìlú yìí wọ́n dẹ̀ build ẹ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n build ẹ̀ bẹ́ẹ̀ ni now. Tẹ́ bá rò pé wọ́n build ẹ̀ bẹ́ẹ̀, àwọn mọ̀ nǹkan táwọn ṣe. Àwọn èèyàn tó sọ tí ìgbà tí Second World War tán, wọ́n sọ fún ẹ̀yin Nàìjíríà àti ẹ̀yin ọmọ Áfíríkà àtàwọn ọmọ adìrèké pé ẹ máa bọ̀ wá sí the motherland, kẹ́ wá help àwọn láti build motherland padà. Ẹ̀yin náà ẹ̀dẹ̀ wá, right? Àwọn Jamaicans wá lórí ọkọ̀ Windrush ló ń pe kíní yẹn. Ìgbà tó dé ìlú yìí,
wọ́n ṣiṣẹ́ kárakára, wọ́n ṣe everything. Wọ́n believe pé àwọn people yìí wọ́n like àwọn. Like yín níbo? Wọ́n like yín o. I think I have to do a new video, but my try let's send delay. Wọ́n like yín, wọ́n gbà tí yín láti bí sọ́hùn yẹn. Wọ́n gbà tí yín. Ẹ máa nírò pé wọ́n ń fẹ́ yín sí yín. Wọ́n like yín ní lágbájá. Mo ṣe kíní ọ̀gá mi like mi. Wọ́n like yín sọ́hùn. Wọ́n gbà tí wọ́n ti gbà sọ́hùn yẹn. Because nísìnyí, bóyá ẹ gbọ́, wọ́n ní rally kan wà. Àwọn ẹni yìí wọ́n dẹ̀yìn, wọ́n fẹ́ kọ sí àwọn Arab, àwọn Muslims and fundamental wicked Muslims ideology tẹ́yìn náà ní Nàìjíríà. Ìyẹn àwọn pípọ̀ yìí wọ́n láwọn ń sá kúrò ní let's say oppressive regime. Wọ́n wá síbi tó liberal. Wọ́n dẹ̀ fẹ́ mú Sharia yẹn wá. Wọ́n lè sọ pé Sharia yẹn àwọn fẹ́ dáṣẹ̀, àwọn fẹ́ sọ the whole world di Sharia, di Islamic State. Èmi ò gbà tí wọ́n láti ọ̀hún yẹn. Lóòótọ́ ẹ̀sìn Ìsìlámù náà bí mi sí, but èmi now I think for myself. Critical thinking tèmi ó ń sọ fún mi wípé báwo ni mo ṣe máa gba ẹ̀sìn tó wá láti Middle East, bó jẹ́ Christianity o, bó jẹ́ Islam. Àwọn people yìí wọ́n gbà tiwa látọ̀hún yẹn, láti bí sọ́hún yẹn. Wọ́n like wa, wọ́n fẹ́ràn wa. Wọ́n fẹ́ ká kú, right? They want us out of here. They don't want us here. They want us out of here. Big time. Tí kò bá kí n ṣe bẹ́ẹ̀, ẹ máa wo gbogbo nǹkan tí wọ́n ṣe. Right? Nígbà kan, àwọn American, wọ́n ní wọ́n ṣe experiment pẹ̀lú àwọn blacks. Wọ́n mú àwọn black people yẹn, wọ́n fún wọn ní syphilis, wọ́n mọ̀ fún wọn ní syphilis. Wọ́n dẹ̀ wá ń ti pé okay, oògùn yìí àwọn fẹ́ treat wọn. No. Àwọn people yìí wọ́n kàn die yẹn and they volunteered for it. Okay? Now, wọ́n ní wọ́n fẹ́ dín population the whole world kù. But who must go first? We must go first, right? Because àwọn ọmọ Africa wọ́n lẹ́kọ̀ọ́ ń bímọ. Kí ló kàn wọ́n? Nǹkan tó kàn wọ́n ni pé resources wa ta ní tó bá yá a máa lò fúnra wa, a ní tà fún wọn. Resources wa has filled the whole world. It's not done anything for us. Gold wa ó wà ní vote àwọn British, ó wà ní vote àwọn other European countries tó ní gold àbí tó ní that much gold. Báwo ló ti jẹ́ pé they have a monopoly on gold? Ìyẹn ni ìgbà táwọn the three countries in Sahel nísìnyí tó sọ fún France pé wow, ìtẹ́ ṣe yẹn náà tó àgbà tí mọ́, we're doing for our own. Kí ni France ṣe? Wọ́n fẹ́ wá way táwọn máa ṣe get back into àwọn Africa. Wọ́n ní Tinubu ó ti mú North Eastern Nigeria Makurdi, ó ti fún France kọ́ máa lọ mú Boko Haram ń bẹ̀. Ṣé Tinubu kò tẹ̀ kẹ́ nípa àwọn kò kẹ́ àpá Nàìjíríà, kò kẹ́ nípa anybody ní Nàìjíríà? Bẹ́ẹ̀ ni ẹni mo fi sọ, kò kẹ́ nípa anybody ní Nàìjíríà ju ara ẹ̀ lọ. Ẹni tó sọ fún yín pé èmi ló kàn sọ, kò sọ fún yín pé àwa Yorùbá ló kàn o. Ó lé mi ló kàn. It is my turn ló sọ o. Èmi ló kàn. Ṣé ẹni tó sọ pé èmi ló kàn yẹn, ṣé is he thinking about the rest of us? Nothing about the rest of you. Kò sí nǹkan tó kàn ń, kò sí nǹkan
tó kan Tinubu pẹ̀lú yín o, kò sí nǹkan kan tó kàn án, right? Ó kàn mọ̀ pé òun ni, ó kàn mọ̀ pé okay, òun ni, and òun ló lè máa ṣe kínní yìí, because ó tọ́ fún yín, ẹnu ló fi sọ, ẹ rò bí lásán ni pé òun lòun fún yín ní òun lòun fún yín ní Buhari. Kí ni Buhari dẹ̀ ṣe fún yín? Kí ni Buhari ṣe fún yín? Buhari ṣe tiẹ̀. Tinubu ó máa complete wọ́ọ̀kù tí Buhari bẹ̀rẹ̀, but Tinubu ṣe ó ń gbé àwọn ẹsẹ̀ tó máa lead sí change ní Nàìjíríà. Change yẹn ó lè máa jẹ́ change tá à ń wá, but it's a start. But nísìnyí tèmi gbọ́, wọ́n ní wọ́n fẹ́ kí state police wà. Ta ló dẹ̀yìn lẹ́yìn state police? Ta ló dẹ̀yìn lẹ́yìn ta ni ò fẹ́ kí state police wà? Tinubu fẹ́ ṣe restructuring. Wọ́n fẹ́ ṣe tax bill, because ní Nàìjíríà kì í san tax o. Tẹ́ bá lọ sí tẹ̀ máa bọ̀ ń lò yìí kẹ́ máa wọ̀, ẹ̀yin jíjẹ́ ẹ̀yin san tax. Ẹ̀yin jíjẹ́ ta lẹ́yìn jẹ́ fún tẹ̀yìn san tax. You don't know what is happening. So tax. Tẹ́ bá lè rí bọ́ ṣe ń ṣe tax ń bí báyìí. Mẹ̀kúnnù òun ló gbé ẹbọ tax lórí. Òun ló gbé ẹbọ tax lórí, because wọ́n á sọ fún yín pé àwọn ń ṣe tax reform. Ṣẹ̀wọ̀n tax reform tó ń ṣe, àwọn olówó ló ń ṣe tax reform fún yẹn. Wọ́n ń ṣe tax reform fún mẹ̀kúnnù. Mẹ̀kúnnù wà tẹ̀mẹ́sì. Ìyẹn ni nísìnyí wọ́n ní àwọn far right wọ́n ti ń dìde ní Europe. Kí ló dé far right ò sì ń dìde? Far right ń dìde because of the policies of so-called governments. Àwọn èèyàn tí wọ́n like ara wọn anyway, ẹ wá ń jẹ́ kí àjòjì kó máa wọnú ìlú yín. Bí Nàìjíríà ṣe ń ṣe, àwọn ọmọ àtọ̀hún ìwà tó jẹ́ Fúlàní tí Buhari ní kán máa bọ̀ because of the election, right? And you can't get rid of them. Àwọn náà wọ́n máa ń ṣe bọ́ ṣẹ̀ṣẹ̀ ń tutù. Ó ní okay, ẹ̀ ń try láti get hold of it, the situation. Mi ò mọ̀ bọ́ ṣe get hold of it o. Bóyá wọn get hold of it o. Mi ò lè sọ, right? Àwọn èèyàn yìí wọ́n lọ fún peace meeting pẹ̀lú àwọn officials, whoever they were. They came armed to the teeth. Ṣé kò tí tó yín kẹ́ mọ̀ pé something is not right nílùú yẹn? When you have a people coming armed to the teeth, right, and telling you they've come in peace, ẹ̀dẹ̀ ń ṣe peace deal pẹ̀lú wọn, wọ́n dẹ̀ yìí ń pa yín, wọ́n dẹ̀ analyze yín, wọ́n lọ sí inú oko yín, wọ́n jẹ́ kí àwọn ordinary people kọ́ lọ sóko mọ́. Àwọn ordinary people wa, àwọn parents, grandparents wa, wọ́n lọ sóko mọ́, right? Àwọn èèyàn tó ń try láti sọ pé eléyìí tẹ̀sẹ̀ yìí, it's not right now, ẹ má ṣe báyìí. Àwọn yẹn ni ọ̀tá. Àwọn yẹn la gbọ́dọ̀ rí pé ká shut wọn up. Àwọn ẹni tó ń pààyàn, guess what? Àwọn ilé máa ṣe anything tó wù wọ́n. Ṣé ìlú nìyẹn? Is that a country tó yẹ ká sọ pé we want to be part of? And when we say this now, àwọn èèyàn kan máa sọ pé ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹ̀yin lè fẹ́ gbé war wá fún Nàìjíríà. Àwa kọ́ ọ́. Situation tó wà nílẹ̀ Nàìjíríà, okay? Situation tó wà nílẹ̀ ní Nàìjíríà kò jẹ́ kí ẹ lè ṣe kíní. Tó bá jẹ́ pé
bẹ́ẹ̀ mi ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá jẹ́ pé Nàìjíríà ń work fún àwọn ordinary people ni tó bá jẹ́ pé Nàìjíríà ń work fún ordinary people ni kò ní rí báyìí àní máa sọ ìta à ń sọ ẹ̀ àtẹ̀ní sọ ni because ìgbádùn máa wà tí ìgbádùn bá ti wà for everybody no problem tí no problem bá ti wà for everybody ok ẹni sìn ẹ̀rọ kìíní kan resources wà ní Nàìjíríà ní Africa tó ń feed the world tí kò bá kí n ṣe bẹ́ẹ̀ báwo ni àwọn kan máa sọ pé ok o Russia sorry Europe ìtẹ̀sí náà tó ó dá o àta nǹkan tá a ní resources wa àṣẹ ẹ̀ pẹ̀lú yín mọ́ right ok ẹ̀yin dẹ̀ wá ń sọ fún wa nípìn pé ok ẹ wà in trouble and it is now us the black race láti help ẹ̀yin kí náà ti ń ṣe fún wa from time immemorial wọ́n dẹ̀ yìí ń ṣe àwọn dẹ̀ máa ṣe àwọn èèyàn tó wà ń tẹ̀ ọ́ tó ń try láti get something better for their own people for their own nation kò kàn wọ́n wọ́n fẹ́ nǹkan táwọn people ń sọ wow resources were never worked for us it worked for some other people but it never worked for us okay tábà ti sọ pé okay kíní yìí o kò wọ́ọ̀kì fún àwọn ẹlòmíì ló wọ́ọ̀kì fún then why tá a ti lè sọ pé kí resources wa kò wọ́ọ̀kì fún wa tábà sọ bẹ́ẹ̀ wọ́n máa sọ fún yín pé ẹ fẹ́ bà the social order jẹ́ because we are at the bottom of everything àwa dúdú right we are at the bottom àwọn wà lókè àkọlẹ̀ kí n yé pé wọ́n dáa jù wá lọ wọ́n ti wà lókè wọ́n wà lókè because aburú tí wọ́n ṣe fún wa nǹkan tó kó bá wa nǹkan táwa náà dẹ̀ jẹ́ kó ṣẹlẹ̀ sí wa ká jẹ́ pé àjẹ́ káwọn nǹkan yẹn ṣẹlẹ̀ sí wa ká jẹ́ pé àjẹ́ kí àwọn nǹkan yẹn ṣẹlẹ̀ sí wa would have been different today. We would have been so different today that we would have been kings, princes, walking this earth like we were. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣe jẹ́ pé Mansa Musa of Mali is agreed to be the richest man in the world history, period. When this gentleman tó lọ sí Mecca, tó mú gold rẹ̀ lọ sí Mecca, right? Gold here, tó mú lọ sí Mecca, ó cause inflation for the next decade. Yes. He didn't go to Saudi, he went to Mecca. Right? So, but congregation here to call on you to call up to call. Yes. He did that. Okay. So, OTJP resources T over Nigeria that were sitting on trillions to yako benefit and when you were. We can't do it. Can't is putting our in face of us. When the Baba ṣe bá fẹ́ ṣe lọ́wọ́ bá fẹ́ ṣe tọ̀hún yẹn, ẹ lè ṣe inú kò ṣeé ṣe lẹ́wà. Inú kò ṣeé ṣe lẹ́wà. Right?
tẹ́ ẹ̀ bá lè lè ṣe é ṣe tí áfíríkà ò bá jí kó ṣe fún àwọn èèyàn ẹ̀ táwa yorùbá tá a bá jí ká fáìtì kiri yìí nǹkan táwọn fúlàní ń gbé bọ̀ fún wa ṣé wọ́n ṣe Kwara nísìnyí ẹ̀ ń sọ ẹ̀ ń try okay tẹ́ ẹ̀ bá ti gbé kiri yìí kẹ́ ẹ mú àwọn ọmọ àtàwọn ìwà tó ń wá láti Fouta Djallon kẹ́ ẹ dá wọn padà sí Fouta Djallon kẹ́ ẹ lé wọn kúrò ní Nàìjíríà àwọn Haúsá ní yẹn nísìnyí wọ́ọ̀ wà láàrin ara wọn pẹ̀lú àwọn Fúlàní pé Fúlàní are not their brothers Middle Belt náà are saying we are not North we are not Arewa gbogbo wọn ní èmi ń sọ nísìnyí kí ló dé tó pé nísìnyí làwọn ọmọ Haúsá ṣẹ̀ṣẹ̀ ń jí wípé kíní was not right ó ṣẹ̀ṣẹ̀ wá ń kàn wọ́n excuse me everybody has to bear his own papa's name right àwa Yorùbá nǹkan tá à ń fẹ́ òun nìyẹn àwọn Igbo àwọn náà ti try kiri yìí it couldn't work why could it not work because àwọn oníjẹkújẹ tó ń jẹ nínú epo Eastern Nigeria nígbà yẹn nísìnyí other resources wà kí ló tá a lè ṣe ọ̀gbìn kí ló tá a ti lè export party export à ń export to cocoa à ń export to palm oil tẹ́lẹ̀tẹ́lẹ̀ at enough wọ́n dẹ̀ máa ń gbé kola nut àti groundnut we had those back in the day that is what we built on in those days nísìnyí nǹkan tó máa ń sọ we just get out of the ground nobody work it's nobody's father's money yes lóòótọ́ it's nobody's father's money but it is all our money gbogbo aládìjọ ní kínní gbogbo aládìjọ ní àwọn tó ń jí owó yẹn they are stealing from us they are stealing from future generations because future generations of Nigerians nísìnyí ìyà tí ìyà bá máa jẹ wọ́n ibi tó ti bẹ̀rẹ̀ ní because these people stole their future kí ló dé ṣe máa ń ṣe they will bring that money to Europe put it in European banks this country gan fún rẹ̀ if you bring the money wọ́n á sọ fún yín pé wọ́n á mú èèyàn kan wọ́n á designate ẹ̀ wípé kó mú lágbájá yìí o bó ṣe máa mú lágbájá yìí bó ṣe máa fún ní help o tó ṣe máa get a better deal àbí better deals right fún kí ló ṣe ń pè yìí fún a better deal lórí owó ẹ̀ bó ṣe máa invest ẹ̀ bó ṣe máa ra ilé yẹn ó máa jẹ́ write off lórí tax so kò ní tó tax ń bíbà ẹ̀ because that's what you call a tax haven this country is a tax haven for some people and then àwọn people wọn bíbà ẹ̀ àwọn náà máa ń mú owó wọn lọ sí another meal for a tax haven but ẹ mọ̀ gbogbo kìíní wọ́n kàn sọ pé tax haven ni o owó yẹn ó lè má kúrò ń bíbà ẹ̀ wọ́n register níbì kan wọ́n tẹ̀ débẹ̀ they never even get there they just had a box down there. They just had a box, just registered it. Láti bí ni o. And they say it's there. That's the tax haven. So àwọn èèyàn tó ń jówó ní Africa, that's what they do. That's what they do. So, ẹ̀yin Yorùbá tó pẹ́ fẹ́ kúrò nínú Nàìjíríà. This is a marathon, not a sprint. Kò sí playbook fún kínní. Yes, a lè study gbogbo revolution in the world. Even àwọn tó wà ní àwọn boys wa tó wà ní Sahel. Yes, mo salute wọn. Mi gẹ́gẹ́ bí èèyàn kan mo salute wọn because our politicians have failed us. We want a system that works for everybody, okay? But is it politics? Because the politics back in play in Nigeria. Hey, it's tough, oh. It's tough at the top.
àbí? It's tough, it's tough, right? Bó ṣe tough yẹn, right? Àwọn èèyàn owó tó ń ná lórí politics. Excuse me. Owó tó ń ná nínú politics ló ń jọ̀hún yẹn, right? Tó bá lè ti náwó nínú politics, they forget about the rest of us because they are only thinking about what they can get. And then our politicians they have not got anything to offer us. It's not like any tẹ́lẹ̀ they were supposed okay, politics ever be gain something fún mẹ̀kúnnù. Ẹ fẹ́ ṣe no shit, this is not gonna work. Ẹ fẹ́ ṣe nǹkan kan fún mẹ̀kúnnù. Kò lè work now. Abba. Èèyàn mi, ẹ jẹ́ kí n fi eléyìí lẹ̀. Màá dẹ̀ try láti sọ mí. Ẹ̀yin ọmọ yín Bọ́lá Jùmọ̀dé, ó dàárọ̀.